ọba Taiwo Ọlárewájú ọmọ Jímọ̀lì ń jẹ́. Àwọn ìkọ̀kọ̀ lójú ọlọ́rọ̀ yìí rèé, ǹjẹ́ bí ọlọ́rọ̀ ìbá gbọ́ kí ni kò ṣe? Mo ń sọ wípé kó má ṣe nǹkankan o, àmọ́ bẹ̀tẹ̀ kí ọlọ́rọ̀ ìbá wa tún ibẹ̀ ṣe. Gbọ́ eléyìí náà, àkàìmọye ẹ̀dá sọ pé Nàìjá ò da, Nàìjá ò da. Ẹ jẹ́ ká gbéra wa léèrè. Yorùbá gbọ́ Yorùbá ní, ilé làbọ̀ sinmi oko. Gbọ́, ẹlòmíì rò pé ìlú Èbó tóun wà yìí, òun ò ní darí lọ lé mọ́. Ẹ rárá o, ẹ jẹ́ ká gbìyànjú ká ṣe nǹkan sí ìlú wa. Ọ̀pọ̀ ẹ̀dá ti ń bẹ nílùú Àjòjì. Wọ́n ti fi owó ránṣẹ́ sílé láti bá wọn kọ́lé ìlú Nàìjíríà. Àmọ́ kò báyìí ní rí bí ọkọ̀ tó danú kọlẹ̀. Ẹlòmíì tilẹ̀ ní ìgbàgbọ́ nínú ìyá tàbí nínú bàbá tó bí lọ́mọ. Ó fi owó ránṣẹ́ sí, ṣùgbọ́n ìyá àti bàbá ń fi owó ṣayé. Ọ̀pọ̀ tilẹ̀ ń fi owó ránṣẹ́ sí ọ̀rẹ́ kó bóun kọ́lé ìlú Nàìjíríà. Àmọ́ ibòmíì ló ń darí owó kọ. Wọ́n wá máa fi àwòrán ilé onílé ránṣẹ́ sí ọ nílùú Èbó tó wà. Ọ̀pọ̀ ẹ̀dá tó tilẹ̀ ń gbé nílùú Èbó tó ń ṣiṣẹ́ takuntakun. Àmọ́ àwọn ẹbí wọn, wọ́n rò wípé níṣe ni à ń ṣa owó nílẹ̀. Tàbí kákú sọ wípé wọ́n rò pé níṣe ni owó ń so lórí igi. Láìwẹ̀ pé iṣẹ́ gidi láràlú Èbó ń ṣe. Tó, mo láyọ̀ láti sọ fún wípé iléeṣẹ́ ńlá kan ti dé. Iléeṣẹ́ àgbàlagbà kan ti ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà. Kí ni orúkọ iléeṣẹ́ yìí? Merit Abode. Àwọn gan ni Ọlọ́run bá mi gbé àrà ńlá yìí fún. Wípé ìṣòro ilé kíkọ́, ìṣòro ilé rírà, èyí tí à ń dojúkọ ó tó gé. Pàápàá jùlọ àwọn ẹ̀dá tí ń bẹ nílùú Èbó tá a tilẹ̀ ní ìgbàgbọ́ nínú ẹnikẹ́ni mọ́. Mo láàrẹ sọ fún wípé iléeṣẹ́ Merit Abode ti ń bẹ nílùú London lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo pe gbogbo wa sí ìdánilẹ́kọ̀ọ́ èyí tí ó ṣẹlẹ̀ ní ìlú Woolwich. Nọ́mbà 51/53 Woolwich New Road. 51/53 Woolwich New Road. Postcode rẹ̀ rẹ̀ o, SE18 6ES. Lẹ́ẹ̀kan sí SE18 6ES. Ẹ jẹ́ ká túyá, ká túyá yà. Ẹ jẹ́ ká fojú wa lóúnjẹ lọ́jọ́ yìí. Ẹ jẹ́ ká pe ara, ká pe ọ̀rẹ́, ká pe ojúlùmọ̀. Ká wá pàdé iléeṣẹ́ Merit Abode yìí ní ọjọ́ yìí. Pàápàá jùlọ, ọmọba Jide Kòsọ́ kọ́ fẹ́ gbé wà lálejò ní ọjọ́ yìí. Ìyẹn Prince Jide Kòsọ́ kọ́. Ẹ jẹ́ ká túyá, ká túyá. Ká pàdé wọn ní ìlú Woolwich. Ìyẹn 51/53 Woolwich New Road. Dídílé aago mẹ́ta ọ̀sán, òun ni ìpàdé yìí máa ṣẹlẹ̀. Ká wá gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ nípa bá ṣe lè ralẹ̀, bá ṣe lè ra ilé, tàbí bá ṣe lè kọ́ ilé títí wa. Ọ̀pọ̀ ẹ̀dá ti rò wá pin sílùú Àjòjì. Ọ̀pọ̀ ẹ̀dá rò wípé a lè gbé nǹkan rẹ̀ ṣe mọ́. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn tá a fi owó ránṣẹ́ sí nílùú Nàìjíríà, gbogbo owó tá a fi ń ránṣẹ́ sí wọn, wọ́n pàápọ̀ wọ́n ti kọ́lé. Síbẹ̀síbẹ̀, wọ́n ò tún máa bèrè owó lọ́wọ́ aráàlú Èbó. Bá a sì fún wọn, wọ́n ń pè wá ní àwọn. Kódà
won ti so ara ilu London loruko won ni awun ni ara ilu London lai mo oru ise eyi ta ise e je ka jo padira wa ni ojo yi o ni jo Saturday yi Saturday to nbo yi gangan ni ni dede ago meta ni ilu Woolwich 51/53 Woolwich New Road emi oba taiwo olariwaju omo jimbo kan papa won wa nibe lati ya aworan gbogbo isele ti won si ma wo lese kese kaakiri agbala aleye e se ka jo pade o nilu Woolwich o postcode le kan si ni SE186ES ire bayi loju owo ri ire loju gbogbo wa yoo ma ri o a o ni sin kokoro ku a o si ni gbe saju àwa náà a ò lè ti wa nítorí pé a kàn tẹ́ rí yẹn kì ń kéré jù kó má nílé tirẹ̀ lórí o ire kàǹkà mo sọ wípé ó dàbọ̀.